CNS 273 bi agbon ni tin mi hele bi agbon ti mi hele si kwa odo o mi beni okon mi mi si o iwo lo mi orun gbere gbe okon mi olorun wa laye nigba woni orojura olorun o lala okan mi o sere wesi gbagbo wo o si ko ori iyi solorun re ori sun e mi re ami ra ninu oluwa eje ki gbogbo wa ki a te riwa ba ki a te okan wa ba eje ki a toro fun idariji ese ni gbogbo ibi ti a ba wa ki oluwa ki o gbo o jo ninu anu re ko dari ese gbogbo wa jiwa ni oruko Jesu Christi oluwa to lugbalawa amen psalm dariji psalm 51 olorun saanu fun wa gege bi iseun ife re gege bi ronu opo anu re nu re koja wa nu kuro we wa ni awe mo kuro ninu asedede wa bi o se wa nu kuro ninu ese wa nitori ti awa jewo ri koja wa ni igba gbogbo ni ese wa nbe niwaju wa iwo nikan so ni ase si ti a se buburu yi niwaju re ki a le da olare ni igba ti wo ba n soro ki ara re ki o le mo nigba ti wo ba n se idajo kiyesi ninu asedede ni a gbe bi wa ati ninu ese iya wa si loyun wa kiyesi iwo fe otito ni inu ati ni aikoko ni o mu wa mo ogbon ki eje Jesu fo wa awa yo si mo wewa oluwa awa yo si fi ogbowu lo mu agbo ayo ati ni dudun ki agun ti wo ti run ki o le ma ayo pa oju re mo kuro lara ise wa ki wo ki o si nu iwa isedede wa nu kuro daya titun sinu wa olorun yo si tun okan dudu se sinu wa ma se sa wa ti kuro ni iwaju re ki o ko ma se gba emi mo re lowo wa mu ayo igbala re pada to wa ki o si fi emi ominira gbe wa duro ni igba naa lawa yo ma ko awon olurekoja ni ona re awa elese o si ma yi pada si o olorun gba wa lowo ebi eje iwo olorun igbala wa awon wa yóò sì máa kan lòdú rẹ kíkan kíkan olúwa ìwọ sí wa ní ètè ẹnu wa yóò sì máa fi yìn rẹwọn nítorí wọn kò fẹ bọ tí àwa bá rú inú rẹ kò dùn sí ẹrẹbọ sísun ẹbọ ọlọrun ni ìròbìnújẹ ọkàn ìròbìnújẹ àti ìrora àyà ọlọrun ònìwọ kì yóò gan eré dídùnú rẹ sí wa ìwọ mo di jerusalemu ní ìgbà náà
nu e run si ebo dodo pelu rebe sisun atoto rebe sisun ni igba na awa yo fi awe wa adura wa oni wa sin waju pelu oluwa ami ugo ni fun baba ugo ni fun omo ugo ni fun olore mi mo bi o ti wa lati ko se o nbe ni sisin be ni o si ma ri ni igba gbogbo aye aini pekun ami ni oruko jesu ni oruko jesu ni oruko nla ti jesu oluwa olorun olodumare siwaju gbogbo awajuba olorun baba ajuba olorun omo ajuba olorun mimo ni oruko jesu lo egba ijuba wa adupa yin logo fun ore ofete tu fun alojo toni ama yin ama fope fun yin nitori te seun nitori ta ni yin do lai lai olu egba ope wa adupo ore ofe ojo ti jana adupe ba seun gbogbo ta iku sibe fun wa aye kun aye ofo aye da mo iku sibe fun wa adu wa fun wa lori ofe ojo toni lati le tu pejo lati se isin lent ti ojo toni ogo ni foruko yin awa yin lo gba fope fun yin olu egba ope wa adupe idasi adupe imisi adupe alafia adupe ore ore ofe ni oruko jesu olu egba ope wa adupe lori dile wa lori ona wa ibi ta de we tata gbogode ni gbogbo ona ope ye yin olu egba ope wa bi ni wa ba je gigida hun odu lati fi gbe inga adupe dara si wa olu esun awa tara be fun idariji ese ni lo ba to man dariji ni awa mo npele ese ni wa ni oruko jesu olu dare ese wa jiwa oni elese ko lori oju re wo olorun awa fe ri oju re re ninu osu irele yi ninu osu anu yi ninu osu ogo yi ni oruko jesu le wa dare ese wa jiwa agbo ese un ti a ti se eti afagidi okan dani eti ajogun ba ni ni dile anti dile baba ise to ja lati ran diran to du ja lori titi wa to nfi aje wa olorun ma je olu e dariji wa baba mo ni ke dariji wa ka ba ka le gba adeyi kokan wa le bale ka le ri ogo ati ola alafia o le je titi wa ni oruko jesu e dariji wa e ma fi wa sile ma ko wa sile a bebe fun isokala hun a bebe fun iya si mimo ni lo ba tun ma ya ni si mimo olorun mimo e wa ya wa si mimo la tori ite mimo ni oruko jesu a bebe fun iya si mimo a bebe a pe jesu eje jesu iti o san lori ge agbele bu lori kalvari olorun ma je fi eje fi iya wa si mimo a lo ninu agbara re a lo ninu ise isin e ma ba wa lo a bebe fun isokala hun ogun orun awon ti won po nipa ti agbara awon to ma ba se isin to ma duro ti wa ta fi ni subu ara ta fi ni subu emi awon to ma ti wa laya tero fi ni ba wa ni oruko jesu e so won kale fun wa awon bi holy michael e so kale awon bi holy gabriel e so kale awon bi holy yure e so kale awon bi holy raphael e so kale a bebe fun awon gbagba merin le logun ode orun awon ti won yi tere ka awon ti won ko mimo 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 si wo olorun olodumare ni oruko jesu e so won kale fun wa awo fe da won gbogbo se a fe se ni ti a fe se ni titi emi e je ke mo yin ko ma dari wa ni parin irajo yi ka dupe ka yin logo jomo jesu christi oluwa to olugbalawa amen ami ami loruko jesu ejo ni bayi a pe awon mama wa special mother in Israel prophetess odesanmi won gbadura pe fun wa lori isisuna adura ma ti mo ri wa gba ope wa abiyamo ode orun e wa gba ope wa adupe mi si adupe abu adupe ise ko adupe alaafia adupe yonu ise yin e te ran si wa eje ki wa la eje ko de ba wa akodoko gba ye eje ko ko lu wa a n ti lo le ayata lafia o je ka de ro le iwosan o je ka sa de pe ambulance tori ti wa buruko je ko sele si wa ledi mo re wa gbo pe wa a de pe anu to po bi yan e tan gba lojojumo aba to je ka di wa la bo te ka di damu lori awon omo wa tan lo si le iwe ni won la won bo ya ta lafia won gun lo be won yin ni bo o je ko je ta awon omo wa a de ko ya gbo le kokon o je ki banu je o je ko dapo ma yo wa to kilo po ju ani gedo je ko je titi wa ani mo de wa gba ope wa ani je se gbo ojo wa aba tun ti wa leyin aba tun ti wa loju aba tun duro ti wa aba tun wa lowo o te je ki ala ibi iran ibi efede fo ibi ero ibi ko se so ri jo re ani mo de wa gba ope wa leyin ope olorun mo ma je ka sukun o je ka se ase yege je ko a ki o le bale do la jesu christi oluwa wa ami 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 loruko jesu aduro oluwa baba wa tin be ni orun ki abo foruko mimo re ki ijoba re de ife tere ka se ni aye bo tin se ni orun e fun ona yejo ani oni e da re se waju wa ya wa tin da je won to se wa e ma fa wa si ni le o ju egba lo bilisi to ni ijoba ntin agbara ntin ogu azola ntin laya ti lala ami oluwa olorun ase oga ogoju lo tun fi ase soro ni owo re ni gbogbo aye atorun tin gba ase abebe fun ase to fi da ojo toni ni oruko jesu esu aseyi kale fun lori adura ti ayan fe yin gba ati ta ti gba seyin olorun ma je e ba mu ole ase e je ki ase yin ko ma ba wa lo ni ase ti baba ti omo te mo jesu christi oluwa to lugbalawa amen.
Ami, ami loruko Jesu. Eyin Oluwa, Oluwa o seun. Baba wa ti Olorun wa. Awa lo sinu oro re emi mimo wa ma ba wa lo. Iwo oluko ni agba ti kara re ko wa ni oro yi. Ko gba wa, ko si la wa. Ko mu wa de ijoba orun. Ni oruko Jesu Christi, Oluwa wa. Ami, ami, ami loruko Jesu. Oke gbogbo eyin omo Olorun mo se gba adura wu pe Oluwa ninu ola ati ogun re yo je ka sise na debi ire a o si gba ire ni kikun ami Jesu ohun ti a o fi ran ara wa leti o wa ninu iwe Matthew ori karun Matthew ori karun a o ye awon ese die wo nitori 1 to 16 lo ye ka treat sugbon a o se niwon ba gege bi e ti mo pe ojo nlo si bi ana iwe Matthew ori karun a o bere kika re lati ese kini gan lo ibi ti akiyesi nla wa ni ese keta sisale sugbon e je kaka lati ese ikini na ke lo wi nigba ti o si ri opo eniyan o gun ori oke lo nigba ti o si joko awon omo eyin re to wa o si ya enu re o si ko won wi pe e duro nbe yen ara ninu Oluwa Iwaasu ori oke Iwaasu ori oke that is the preaching that the Almighty God through Christ Jesus made on the mount which is under the kingdom exploit. Iwaasu ijoba orun Iwaasu ori oke yi ni ipinle igbagbo eyi ti Jesu Kristi fi lele fun gbogbo ero ijoba Olorun Iwaasu ori oke yi toka nipa ife ati emi mimo gbogbo ero ijoba orun gbodo gbe igbe aye mimo eje ka gbo ese keta ki lo wi Alábùkún fún ni àwọn òtòṣì ní ẹ̀mí nítorí tí wọ́n ní ìjọba ọ̀run. Àwọn tí wọ́n rò pé wọn ò ní. Àwọn tí ayé ń fi ojú ìṣẹ́ wò. Àwọn tí ọlọ́lá tí wọ́n kàkún aláìmọ òye àti aláìríran. Àwọn tí àwọn tó ń ṣe ìgbádùn ayé ń sọ wípé àfọ̀jù ni wọn. Àwọn wọ̀nyí la pè ní òtòṣì nínú ara ṣùgbọ́n ọlọ́lá nínú ẹ̀mí. Ẹ jẹ́ ká tún ibẹ̀ yẹn ka ẹsẹ̀ kẹta. Alábùkún fún ni àwọn òtòṣì ní ẹ̀mí nítorí tí wọ́n ní ìjọba ọ̀run. Nígbà tá a bá gba ayé ìgbé ayé ọgọ́rùn-ún péré. Ìgbé ayé ọgọ́rùn-ún. The most a man can live on earth. To enjoy himself perhaps 100 years. After 100 years, it's all trouble. Igbe aye ogorun odun ni a le gbe ni irorun ta le pe ni igbe aye. Ojo kan ba ti koja lori ogorun odun yi. Egbe nro mi ese nro mi irorun ko lo bade mo ke lo wa de ta o ni ma ronu ijoba orun tesi waju Alábùkún fún ni awon eni tin kanu nitori ti a o tu won ninu Alábùkún fún ni awon olokan titu nitori won o jogun aye Alábùkún fún ni àwọn ẹni tí ebi ń pa àti tí òǹgbẹ́ ń gbẹ sípa òdodo nítorí wọn ò yó.
Ada no duro ni be yen. Ewo to ngbo iwa su yi labe ohun yi. Mo fe ko wo ninu gbogbo nti Kristi la sile fun ero ijoba orun. Ewo ni temi gan. Iyen ni. Ewo ni aye mo mi mo gan. Ewo ni won mo mi mo. To ba joko to ba ronu si ewo gangan ni amo e mo won soro awon to nkaanu elomi ma de ibi ti eyan ku sile bayi atun ma gbe oku sepe elomi a de ibi ti won ti tun tin sunkun yala nkan sele ni won o ti mo abajade abayori si adebe ani olodun lo mu won koni kaanu bo ti wo mo Bibeli n bere e lowo e loni njo mo pe alabukun fun iyen ni wo pe orun ma bukun fun awon ti an ka won yi ki se bukun owo ki se bukun ola sugbon ibukun ibugbe ani ibi ti won ti sinmi nigba ti won ba ko nu la la aye Alabukun ni fun awon ti ebi npa ongbe ngbe won si pa ododo iyen ni awon ti won gbe church leri won ti eyin eniyan ti gbagbe pe Kristi ni won gbe leri yen tori Kristi ni ijo sibe a ri ninu awon to fe sore fun jo ti ore ma ma dalekun pe mama se ma se Ona wa fowo ese yin ara ninu Oluwa ire nbe fun gbogbo nti a ba se oni Kristi so fun wa yi ti won ba so pe alabukun fun ki se pe won fe kowo sapo e ibukun temi o yato si ibukun tara awon ti o ngbe ngbe si pa ododo ododo yen ni Kristi o n lo ododo wa Oni mole wa asa wa oni ohun gbogbo ti gbogbo nigbagbo tani tesiwaju alabuku fun ni awon alanu nitori won o ri anu gba danu duro alabuku fun ni awon alanu won o ri anu gba nje olorun le lodi si oro ara re Nje Olorun le pada lori oro ara re. Nje Olorun le so pe mo so yi mi so mo kori be. Bibeli je ko ye wa pe eni mimo Israeli ki se eniyan ti o fi seke. Oro ti mo wa yi o fara pe adura Oluwa ta gba. Olorun dari ese mi jimi you see that's the first thing dari ese mi jimi gege bi emi tin dari je awon to se mi alabukun ni fun awon alaanu won yo ri anu gba spear change please wa ni ma lo sise o Mbo mo lu ni e pali pupa lo wa lowo e opolopo iba o ni awon abirun ije angeli lati dan ewo ki ohun rere ko le ti odo olorun sokan e igba to ko to saanu isu dide o lo sori ite lo fejo esun nbe e le sori fun o tori ko kin sori lo sore fun o tori to ba sore ton ma lo soti ni le sanu fun nitori ki salaanu eda bibeli ni alabukun ni fun awon to nsanu won ra anu gba tesi waju die ka to danu duro alabukun fun ni awon oninu fufu nitori won o ri olorun alabukun fun ni awon onilaja nitori omo Olorun ni a o ma pe won dadoduro
oni no funfun ati olulaja mi o ni soro pupo nitori akoko re le ti a wa yi elomi ti won ba la inu e ijebu fo pe uku sugba san ba siwo o tumo si pe ikun ki se igba a ba siwo uku sugba baba si ikun elomi ti o emi mimo si oju e pe wo n to wa nu e ah inu e da leju eran ko igbo gbogbo lo elomi inu e ofunfun rara o kan wa church ni to ba fi aye gba elomi oni se pe pelenu lasan yo lu afose si kaye bagba ni olulaja ni bi to tin laja to ba fun lese gba ti awon to woran ba ma fun lesi wa ni ehe se bi alabokun ni fo ni laja toro nko ri se se idi ni e tan se gba lese loju gbogbo awon nkan won yi ko to sa wa kristeni ede buruku yi o to si wa bo ba re eyan meji to nja mo papun mo yin si mo gbe ejo eti enikan da bere ejo lowo gbogbo won ri pe ori ododo pe won bi omo olorun laja laarin won ki adua won ko le gba ni kukuru ohun meta ni Kristi fi iwasu ori oke yi se ohun meta pere won ni ha ohun meta ni o soro nipa fifun ni nitori ijoba Kristi ijoba to Kristi fun ara e fe ka pon ni you need to share the gospel according to what Christ wanted you share it. O fe ko ijoba ohun oni ki ijoba re ki o de ba o lo se le de nigba ta won kun gbo rara you need to give it out you need to give by giving you need to give alms so that you can receive mercy from God e to tele we need to pray I need lati gbadura ki esu ko ma ye wa lese kuro ni waju Kristi ko ma re wa lepa igbagbo ogun odun ton isu nbi danu lojo kan soso agbara olorun isu ni bi gbagbo wa nu e to pare e ti keta I need lati gba we you need to fast Christ fasted Moses Elijah all of them fasted so mbo lo wa ti ri ti e bo ba gba we die wa lo sade o buru o o need lati gba we o sa o ni se wa ero ijoba run ni wa I need lati mura awon ami yo ba awon to gbagbo lo nitori pe ta ba ti gba emi mo ni oku ti o mo toka ti o si ma salaye fun wa gbogbo iru eko to ye ka ko papa ninu iwasu ori oke emi mimo ninu ola ati ogun re yo je ase yori rere amen okan wa yo ti bale amen ga we ta ngba yi ko ni ja sasan amen je ni se fun olorun ti baba omo ati emi mimo nkan fi ola ati ogun fun lai ti lai lai amen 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 loruko Jesus e se nkan sa e jo ni bayi ha lo ninu adura meta adura kini tin se adura idariji okay brother wale won ba be olorun pe ki olorun jo ko dare se wa jiwa gogo bi ti a ti se papa ju lo lori oro ti a gbo ati pe ninu osu ta wa yi abon po osu anu ni ko olorun jo ko fi anu ko fi dare gogo ese wa jiwa adura oluwa olorun olodumare mimo oba mimo tin gbe ni mimo abesi olorun gogo mi awon eniyan adopan lo ga gboro kan yin ga foro ti a gbo ni wakati akoko yi bibele ni pe o egbe oro yin ga joro kan yin lo
a dupe to dupe ka wa ye ninu re fun lati ba yin pade lati tu gbo oro oro yin eyi ti o gbele ninu aye wa eyi ti o so sorere ninu aye wa emi mi mo gba ope wa ami jesu ta ba de gbo ibi ti a ti se ni waju yin olorun ma je mo ninu anu yin oluwa dariji wa ami jesu gbogbo ibi ti emi mo tara eni nikan ti joba ninu aye wa emi mi mo an be o ninu anu yin eyan orun oya dariji wa ami jesu gbogbo ibi ti oro olorun ti di soro odi ninu aye wa papa gege bi ijo gege bi idile gege bi egbe gege bi ori kokan emi mi mo ninu anu yin oya dariji wa ami jesu gbogbo ibi ti wa ti se wa ti ko ti fi bu ola fo olorun ti ko ti fi ogo fo olorun emi mi mo a nbe on ninu anu yin a fi oro yi ti a gbo ni wakati akoko yi aro oro na sinu aye wa ati sinu iseda wa lati ronupe wa da ni wakati emi mi mo ninu anu yin oya dariji wa ami jesu emi ti a fi se fe yin emi ti a fi se fe yin emi ti a fi di alabukun ni waju yin emi mo oya gbe wo wa ami jesu adupe to dipe ti gbo oluwa ise o adupe to dipe ti dahun oluwa ise o eyin o ma jo lorun wa awa yo si ma je ni ore ni oruko jesu agbara wa ami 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 oruko jesu eni keji ti nse lobirin a o be won gbadura fun awi ki olorun jo ni asiko awe yi ko fun wa ni agbara mimo eyi ti a fi bere ye pa be lata lafia pe olorun jo ko di wa mu dopin ko ma ike nikan kan yo so ninu gbogbo wa o fun wa ni okun ati agbara ko mi si wa ninu emi ka ma sugbo emi a o pe moda ewu oso won gbadura fun adura oruko jesu agbara ije jesu oba to po ni pa ati agbara agbeyinga yin logoro fa wakati olorun e gbo pe wa awa to wa be fe ti se agbara mu duro dopin ta finish ba ta finish bo em olorun e wa gbe wo wa agba mo to ma ko wa to ba ta to ma fun wa mu lawo ka ni olorun e so kale fun wa agba mo to ma fi dona e olorun ni kan soso ta ma gba ko en lo ba to le so gbogbo nu wo ta fi ni yese olorun e gbe wo wa adupe torupe ti gbo ayin torupe ti se oruko jesu christ oluwa wa ami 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 oruko jesu adura keta a o pe apostle awosoya won gba adura fun pe ki olorun jo ki a ma re ni kuku laarin wa gbogbo oju to bere gbogbo okan to bere awe yi ki olorun je ki gbogbo wa pe ta ma ko awayin yo ta ma ko ijadopin ogun sitan ki olorun je ko da gbogbo wa si ka ma yo sonu ka ma we ni kokan ti adura baba wa to olorun wa kabiyesi ani mi mo tin pa israeli mo kabiyesi agbeyinga se yin baba lopolopo olorun gbo pe wa ami jesu atoro wa bebe ni akoko yi ani koko ma se je ko wa laarin wa eledumare ami jesu christ afi ola yin beyin afi teyin beyin afi ogo atola yin beyin eledumare ta ba le gbogbo enikeni ti a ti sami ku si lara ni oruko jesu emi mo kura wa pada nibe ami jesu gbogbo okan to nsa isan abi to wa lori idubule isan oledumare abeyi omi ara won ejara won ni oruko jesu oluwa je ko gba mu lara da ami jesu gbogbo okan to wa lori idubule isan ni oruko jesu oluwa joba gbe won dide ami jesu ki ba ku ta àrùn polówa kó sá gẹgẹ bí májèlé tó bá wa dá o ní àníruku wọlé àníruku jáde abẹyìn elédùmarè ta bá rí gbogbo àmì ikú ní orúkọ jésù ẹmí mọ bá àbí wó dànù nígbà tá bá parí àwẹ yìí tá bá ń kọ àwa yíyan ẹni kúkú má ṣe jẹ kó wà láàrin wa má ṣe jẹ ká dìde ìtọjú kan fún ẹnikẹni látọrọlá bẹbẹ ní orúkọ jésù kristo olúwa wa àmì lórúkọ jésù olúwa ọlọrun àṣẹ oba mo to nfi ase soro abebe fun ase lori adura ti awon iranse re gba enikini ti gba enikeji ti bere eniketa na ti bere olorun ma je mu abeyin ninu anu yin a fi ola osu yi beyin e ba fi ohun ti ase te e ba n gbegbe wo ole ase ni ase ti baba ti omo temimo jesu christi oluwa ti olugbalawa ami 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 loruko jesu eyin oluwa oluwa o seun ogun fadebo won ma gbadura iparisi fun wa adura sa oruko jesu ami jesu oruko jesu ami jesu oruko nla jesu ami jesu alagbawe eda oba tin pe ko ya ni baba dupe ayin logo agbeyinga baba gbo ope wa ami jesu baba lasiko ani oluwa je kari anugba ami loruko jesu baba je kari anugba
Amen loruko Jesu. Anu wa je ko se yin eleda. Amen loruko Jesu. Oluwa ebukun wa ninu ara ninu okan ninu emi. Amen Jesu. Baba leyin awe yi je kenu wa kokun fun ope. Amen loruko Jesu. Enu wa kokun fun yin. Amen. Eni kuku ma jo si laarin wa. Amen loruko Jesu. Ajakale arin to rin kiri baba ma ja ni pe nu e. Amen loruko Jesu Christo. Abo je ko daju lori wa. Amen. Olorun wa gbe wa lowo soke ni oruko Jesu. Amen loruko Jesu. Oluwa gbe ori wa soke eleda. Amen loruko Jesu. Ogun yin je ko buyo ninu aye wa. Amen loruko Jesu. A o ma yin, a o ma gbe yin ga. Amen. A o ma se yin loba. Amen Jesu. Jesu Oluwa wa. Amen, amen, amen loruko Jesu. Jesu lojo anu yi. Jesu lojo anu yi. Ki a ko ko to ko cha a wo la ni e ku wa o lu wa me ku mo wa fi eru Ijo iku tode ifere la simile ni lewa loke la omo ifeno Tito Vito Amen. Adura ni da keje. Je ki a fi okan wa, je ka fi ara wa, atawa tidile wa. Je ka fi si abe abo Olorun ki Olorun jo ku ta wa si. A ma fe nkan sawati on to fun wa lori ofo ojo to tun pa lori ofo ojo la. O mese wa do pe. Ki Oluwa ki o gbo kun gbugbo ibere wa lo sile ase ni oruko Jesu Christ Oluwa tolugbalawa ami eje ki atawo fori ofe labe anu ati ori ofe Christi Jesu ni mo fi ara ati okan yin paro si je ki lo ku bo fun yin ko pa yin mo ko sojo re ko mo le si yin lara ko fun yin ni alaafia ori ofe ti baba to mo ati emi mi mo ori ofe abo ati igbega ko mo se sepo ko lori yin Lori ofe na ko pa wa mo ko je ka se aseyori ki a si gba ebun latodo owo Olorun lai lo o Jesu Kristi Oluwa wa amen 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 loruko Jesu eyin Oluwa Oluwa o seun eyin